This is tribute to Adeniran Anjorin. Happy birthday to you. Àwọn èèyàn kan gbajúmọ̀ wọ́n gbáfẹ́ olóríire ni mo mọ̀ wọ́n sí. Mo ṣe bó olóríire a mọ́ ìṣẹ́gbẹ́ olóríire. Àwọn òtòṣì wọn a sì máa ṣọ̀rẹ́ òtòṣì. Ọmọọba Adeniran Anjorin wọ́n ni mò ń bá wí. Mo kí ẹ kú ọjọ́ ìbí rẹ, mo kí ẹ kú oríire. A ò rí ohun fáyọ̀ bí ò ṣe ká dúpẹ́, ọpẹ́ ńlá ni fún bàbá lókè. Ọpẹ́ rírí ná, ọpẹ́ rírí lò, ọpẹ́ rírí jẹ, ọpẹ́ rírí mu, ọpẹ́ wíwà láyé. Gbogbo ọpẹ́ f'Elédùmarè ọba. Èèyàn tá a ṣe lóore bí ò bá dúpẹ́ bá a bá fúnrú wọn láyà wọn ní wẹ̀yìn wò. Ọmọọba Adeniran Anjorin, ìwọ lọmọ Ìjẹ̀ṣà Ogúnràlú. Iye kan Ògèdèngbé gbógun gbòrò níjẹ̀ṣà. Ogúnràlú Àbẹ̀ní gbógun gbòrò níjẹ̀ṣà, adìpelemọ lójú ogun. Béèyàn bá fẹ́ ṣèjà Ìjẹ̀ṣà lóore, ọmọọba Adeniran Anjorin, béèyàn bá fẹ́ ṣèjẹ̀ṣà lóore, ẹ má fún wọn lọ́kà, ẹ bá mi fún wọn níyán, nítorí ọmọ wa wọn kì í jẹ̀kọ yangan. Ìjẹ̀ṣà kì í sùn lórí ẹní àtẹ́. Ogúnràlú Àbẹ̀ní, ọmọ Ògèdèngbé gbógun gbòrò níjẹ̀ṣà. Ọmọọba Adeniran Anjorin, n ó rè Ìjẹ̀ṣà o Ìjẹ̀ṣà, n ó rè Ìjẹ̀ṣà o Ìjẹ̀ṣà. Mo wà níjẹ̀ṣà pẹ̀lú àpò obì lọ́wọ́, mo ṣe bẹ́ẹ̀ rápò obì lọ́wọ́ mi, ta ló fẹ́ jẹ? Ìjẹ̀ṣà, ẹ̀yin lọmọ wa OBOKUN lẹ́rìí. Iye kan Ògèdèngbé gbógun gbòrò níjẹ̀ṣà. Ọmọọba Adeniran Anjorin, ìran Ìjẹ̀ṣà orídìí ìṣáná, ilé lẹrú ọwá ti múná roko. Adeniran Anjorin, ìran Ìjẹ̀ṣà ní ìsìn tòlótòló, ẹrú baba ńlá wọn ni wọ́n ń sin pẹ́pẹ́yẹ. Àbẹ̀ní Ogúnràlú, adìpelemọ lójú ogun, ọmọ olóbì kan ọ̀wọ́wọ́ ń tiri wọ́. Adeniran Anjorin, ọmọ olóbì kan ọ̀wọ̀wọ̀ ń tiri wọ̀. Ọmọ olóbì kan wọ́rọ́kọ́ wọ̀rọ̀kọ̀ wọ́rọ́kọ́. Bí ò bá wọ̀ sínú, a wọ̀ sílẹ̀. Adùn tẹ́ranko ń mú jẹ. Adeniran Anjorin, ìran baba ńlá yín látayédáyé, láti mọ̀ Ìjẹ̀ṣà lóníṣòwò ńlá. Taṣọtaṣọ ni wọ́n jẹ́, ìran baba ńlá wọn ni wọ́n ń taṣọ. Torí ẹ̀ la ṣe ń pè wọ́n lọ́mọ lọ́rọ̀ lọ́rọ̀, ọmọ lóhun lóhun, ọmọ lọ́rọ̀ tí ò píngún, tó lẹ́ni ogún bá tọ́ sí ó rọra mọ́ jẹ́ lọ. Adeniran Anjorin, o ò ní ṣubú dànù, o ò ní tẹlẹ̀ níbi ilẹ̀ gbé lójú. Lásìkò ọjọ́ ìbí rẹ, oríire ńláńlá, oríire ńláńlá ni kó máa wá bá ẹ. Ọ̀rọ̀ rẹ ò ní báyé nú, orí rẹ ò ní gbàbọ̀dè láyé mọ́ ṣàmì ọ̀rọ̀. Adeniran Anjorin, wàá dàgbà, wàá tẹ́gbẹ́, wàá tọ́gbà láyé, wàá gbògbó olúwọ́ wọ́n tiri wọ́, wàá gbògbó olúwọ̀ wọ́n tiri wọ̀, wàá gbó bí àwọn àgbà kan, bí Aláàfin Olúàṣọ tó dàgbà títí tí tó fọmọ owú ṣe ń dè sọ́rùn. Ọmọ owú jẹjẹjẹ ó kù bí ọ̀bẹ, ọ̀bẹ jẹjẹjẹ ó kù bí abẹ́rẹ́, abẹ́rẹ́ jẹjẹjẹ ó kù bí ìrù ẹṣin. Tó, èmi Olalekan Oduntan, béwúrẹ́ bá jẹ lọ á padà sílé, bágùtàn bá jẹ lọ á padà sílé. Èmi náà ń ó padà sílé, ń ó relé bàbá mi, èmi lọmọ Sango, ọmọ ẹlẹ́yẹlé àdàbàrèsé tó kosùn ẹsẹ̀, ó kosùn ẹsẹ̀ tó ń dápá sí, apá ló dá sí mò ó ògo, ọmọ ojúgbélé wọn yan gbọkọ. Adeniran Anjorin, ìpàdé tún dọjọ́ mi, ọjọ́ rẹ̀. Tribute to Adeniran Anjorin. Happy birthday to you. Thank you.